Ẹ káàbọ̀ sí orí ẹ̀rọ akéde ìhìnrere. Ẹ káàbọ̀ sí orí ẹ̀rọ akéde ìhìnrere. Orúkọ tèmi ni Peace ọmọ Aṣẹ́gun. Peace ọmọ Aṣẹ́gun. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run agbéga yín lógo, àṣeyín lọ́ba àwọn ọba lẹ́ẹ̀kan sí. Ọlọ́run gba ọpẹ́ wa fún oore àti àánú yín àti ààbò yín lórí wa. Ọlọ́run tó kà wá gẹ́gẹ́ bí alààyè ọkàn. Ẹ ṣé o bàbá. Ọlọ́run gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Bàbá tún fẹ́ lọ nínú ọ̀rọ̀ yín ní wákàtí yìí. Olúwa máa bá wa lọ. Ọlọ́run bá wa sọ̀rọ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́. Olúwa bá wa pàdé nínú ọ̀rọ̀ yín. Olúwa bá wa pàdé. Olúwa bá wa sọ̀rọ̀. Gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa. Àmín. Àkòrí ìwàásù wa ti àkókò yìí, òun náà ni irú obìnrin wo lo jẹ́? Irú obìnrin wo lo jẹ́? Irú obìnrin wo lo jẹ́? Àkọ́kọ́, onírúurú obìnrin ló wà. Onírúurú obìnrin ló wà. Onírúurú ìwà oríṣiríṣi sì ló wà ní ọwọ́ àwa obìnrin. So ìdí tí ẹ̀mí Ọlọ́run ṣe fi eléyìí sí wa ní ọkàn ní àkókò yìí nìyí láti bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwa obìnrin. Irú obìnrin wo lo jẹ́? Irú obìnrin wo lo jẹ́? Nígbà tí a bá ń tẹ̀síwájú, a máa mọ irú obìnrin tá a jẹ́, irú obìnrin tó jẹ́ àti irú obìnrin tí mo jẹ́ yóò máa sọ sí wa lọ́kàn. Bí a sì ti ń tẹ́tí sílẹ̀ láti gbọ́ wa, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Tí a bá sì ń gbọ́rọ̀ Ọlọ́run wọ̀nyí, ibi tí a bá ti nílò àtúnṣe, gbogbo àdúrà ní orúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run yóò tún wa ṣe níbẹ̀. Àmín. Ìbéèrè mi ní àkókò yìí ni wípé, ṣé obìnrin tó ń sọ̀pọ̀tì ọkọ rẹ̀ fún iṣẹ́ búburú ni ẹ́, tàbí èyí tó ń sọ̀pọ̀tì ọkọ rẹ̀ fún iṣẹ́ rere? Ṣé obìnrin tó ń sọ̀pọ̀tì ọkọ rẹ̀ fún iṣẹ́ búburú ló jẹ́ ni? Àbí èyí tó ń sọ̀pọ̀tì ọkọ rẹ̀ fún iṣẹ́ rere? Níbo lo yàn sí? Níbo lo yàn sí? Nígbà tí a bá ń tẹ̀síwájú, ibi tó yàn sí, wàá rí fọ́tò ara rẹ̀ níbẹ̀. Ẹ jẹ́ ká wo òwe ọba kìíní orí 21 ẹsẹ̀ 5. Ọba kìíní orí 21 ẹsẹ̀ 5 tí ó kà báyìí wípé, Jésébélì aya rẹ̀ sì tọ̀ wá, ó sì wí fún un pé, èéṣe tí inú rẹ fi bàjẹ́ tí ìwọ kò fi jẹun? Ó sì wí fún un pé, nítorí tí mo bá Nábótì ará Jesreeli sọ, mo sì wí fún un pé, fún mi ní ọgbà àjàrà rẹ fún owó, tàbí bí ó bá wù ọ́, èmi ò fún ọ ní ọgbà àjàrà mìíràn ní ipò rẹ̀. Ó sì dáhùn wípé, èmi kì yóò fún ọ ní ọgbà àjàrà mi. Ṣé ẹ ti rí báyìí? Ó bá Nábótì sọ̀rọ̀. Ó sọ pé ó bá Nábótì sọ̀rọ̀ wípé kó fún un ní, Áhábù bá Nábótì sọ̀rọ̀ pé kó fún un ní ọgbà àjàrà rẹ̀, ṣùgbọ́n torí pé kò ti fi fún un, ìyẹn láti sọ fún wípé ogún bàbá àwọn, òun ni eléyìí tó fẹ́ gbà lọ́wọ́ mi yìí. So Nábótì sọ fún wípé òun ò lè yọ̀ǹda ẹ̀, òun ò lè fi sílẹ̀. Ṣùgbọ́n instead tó yẹ kí ìyàwó yìí, aya Áhábù, kó gba ní àmọ̀ràn rere, ẹ worú àmọ̀ràn burúkú tó gba ọkọ rẹ̀ o. Ẹ worú àmọ̀ràn burúkú tó gba ọkọ rẹ̀, nítorí pé inú ọkọ rẹ̀ ò dùn sí nǹkan oníkan tó fẹ́ gbà, torí pé ẹni yẹn ò ti fi dúkìá rẹ̀, kò ti fi nǹkan ìní rẹ̀ sílẹ̀, ní tí kìí ṣe tiẹ̀ tó fẹ́ fi tipátipá gbà lọ́wọ́ oníkan. Ẹ wá wo ìgbésẹ̀ tí ìyàwó gbé o. Ẹ jẹ́ kí ẹ máa bá mi ká lọ. Jésébélì aya rẹ̀ sì wí fún un pé, ìwọ ha jọba lórí Ísírẹ́lì nísinsìnyí, dìde jẹun kí o sì jẹ́ kí inú rẹ kí ó dùn. Èmi ò fún ọ ní ọgbà àjàrà Nábótì ará Jesreeli. Ṣé ti rí? Ó ní kí ọkọ òun kó dìde kó jẹun, pé ṣé tí ọgbà Nábótì, má ṣe yọnu, màá gbà fún ọ, màá gbà lé ẹ lọ́wọ́. So Jésébélì jẹ́ aya onímọ̀ràn búburú. Ó gba ọkọ rẹ̀ nímọ̀ràn búburú pé àṣebí gbogbo nǹkan yìí pátápátá tiẹ̀ ló jẹ́. Kò yẹ kó ṣe wàhálà, kò yẹ kó dààmú ara rẹ̀.
má worry, ìwọ ṣáà dìde kó tújú ká, bí nǹkan yá di tiẹ̀ bí ò ní di ti tiẹ̀ ṣáà fi dá mi. Ṣé ẹ ti rí ìyàwó onímọ̀ràn búburú, ìyàwó onímọ̀ràn búburú tí ó gba ọkọ rẹ̀ nímọ̀ràn rere ṣùgbọ́n tó jẹ́ pé ìmọ̀ràn búburú ló ń gba ọkọ. Kí wá náà ṣe lẹ́yìn ìgbà tí ó ti sọ fún ọkọ rẹ̀ pé kó jẹ́ kó jẹun kó dìde kó tújú ká, ó lo gbogbo agbára tó ní láti fi gba dúkìá onídúkìá ní ọwọ́ rẹ̀, ó lo gbogbo ipá àti agbára rẹ̀. Tí a bá tẹ̀síwájú nínú àwọn ọba kìíní yẹn orí 21 yẹn ẹsẹ̀ ìkarùn síwájú tí a kà yẹn, tí a bá wo ẹsẹ̀ 11, wọ́n ní àwọn ọkùnrin ìlú rẹ̀ àti àwọn àgbààgbà àti àwọn ọlọ́lá tí wọ́n ṣe ará ìlú rẹ̀ ṣe bí Jésébélì ti ránṣẹ́ sí wọn gẹ́gẹ́ bí a ti kọ ọ́ sínú ìwé tí ó ti fi ránṣẹ́ sí wọn. Ṣé ti rí? Ó ní láti ránṣẹ́ sí wọn, ó kọ̀wé, ó tún fi èdìdí ṣe kíni, ó tún fi di ìwé náà, ó fi ránṣẹ́ sí gbogbo ìgbèríko, gbogbo àwọn agbègbè tí ó yí ìlú náà ká ló fi ìwé ránṣẹ́, ló fi lẹ́tà ránṣẹ́ sí, ló kọ ohun tó máa ṣe fún Nábótì. Ó ní láti kọ sínú ìwé wípé ohun tó máa ṣe fún leléyìí o. Ó lo gbogbo ipá àti agbára tó ní, ẹ̀mí búburú tó ní, ó lò ó láti fi gba dúkìá onídúkìá ní ọwọ́ rẹ̀. Praise the Lord. Hallelujah. So ó lo gbogbo ipá tó ní láti fi gba dúkìá onídúkìá lọ́wọ́ rẹ̀. Ó sọ fún ọkọ ni pé kọ́kọ́ má sọ̀rọ̀. Ìwọ obìnrin tó rò pé ó ní gbogbo ipá àti agbára láti fi máa fi gun àwọn èèyàn gàràgàrà. Ọkọ rẹ̀ ò lè sọ̀rọ̀, kọ́kọ́ rẹ̀ jókòó, kí wọ́n máa darí, kí wọ́n máa rúlù, kó máa ṣe bí alágbára, kó máa ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ló wà ń bẹ̀. Ìgbẹ̀yìn rẹ̀ máa wo ohun tí ó gbẹ̀yìn rẹ̀ o. Máa wo ohun tí ó ṣẹlẹ̀ sí ẹ ní ìkẹyìn ayé rẹ̀ tó bá lọ kí ọwọ́ ìwà búburú bọlẹ̀ láti àkókò yìí lọ bí o ti ń gbọ́ mi yìí. Tí ò bá lọ kí ọwọ́ ìwà búburú tó ń wù bọlẹ̀, àwọn ìgbé ayé tó ń gbé, ìgbé ayé ìgbéraga, ìgbé ayé ìjọra ẹni lójú tó ń gbé, tó rò wípé wọ́n ló wà ń bẹ̀, wọ́n ló lágbára, ìwọ ló lẹ́nu ọ̀rọ̀, ìwọ ló lè ṣe tọ̀tún, ìwọ ló lè ṣe tòsì. Tó bá lọ wọ ọwọ́ ìwà búburú bọlẹ̀ láti àkókò yìí lọ, máa wo ohun tí ó gbẹ̀yìn rẹ̀. Ìwọ náà wàá gbọ́ ohun tí ó gbẹ̀yìn Jésébélì o, wàá ro ohun tó gbẹ̀yìn rẹ̀. Ẹja tẹ̀síwájú. Wọ́n ní wọ́n sì kéde ààwẹ̀, wọ́n sì fi Nábótì sí ipò ọlá láàrin àwọn ènìyàn. Ẹ̀rí tán ti plan àti pa pátápátá. Wọ́n wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún. Wọ́n fún ní ẹ̀yẹ ìkẹyìn. Wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé àwọn fẹ́ ṣe nǹkan gidi fún, láìmọ̀ wípé ọjọ́ ikú rẹ̀ ló pé. Láìmọ̀ pé ọjọ́ ikú rẹ̀ ló pé. Wọ́n sì torí pé wọ́n fẹ́ gba nǹkan ní rẹ̀, wọ́n fẹ́ gba dúkìá rẹ̀ lọ́wọ́ rẹ̀. Gbogbo àwọn tó ń gbìmọ̀ tó ń pète pèrò àti gba dúkìá rẹ̀, tó ń pète pèrò àti pa ẹ́ dànù lórí ohun ìní rẹ̀, lórúkọ Jésù, Ọlọ́run ó fi ẹ̀mí wọn rọ́pò ẹ̀mí rẹ̀. Àmín lórúkọ Jésù. Verse 13, ọkùnrin méjì sì dé àwọn ọmọ Beliali, wọ́n sì jókòó níwájú rẹ̀. Àwọn ọkùnrin Beliali sì jẹ́rìí pa àní sí Nábótì níwájú àwọn ènìyàn wípé Nábótì bú Ọlọ́run àti ọba. Nígbà náà ni wọ́n mú un jáde kúrò ní ìlú, wọ́n sì sọ ọ́ ní òkúta pa. Ṣé ti rí? Wọ́n make sure wípé wọ́n ṣe kí ni o, wọ́n pa. Yẹn ni pé òfin tí Jésébélì fún wọn, òun náà ni wọ́n ṣe kí ni, òun náà ni wọ́n ṣe. Direction tí Jésébélì fún wọn, tó fún wọn pé kán ṣe, ohun tó wí fún wọn pé kán ṣe sí fún, òun náà ni wọ́n ṣe kí ni o, ni wọ́n ṣe. Kò pa á nìkan, kò gba nǹkan ní rẹ̀ nìkan, ó tún ṣekú pa á. Kò jọba lórí nǹkan ní rẹ̀ nìkan o, ó tún ṣekú pa á. Lẹ́yìn ìgbà tó gba nǹkan ní rẹ̀ tó ṣe kí ni, ó tún pàdánù. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ náà wà lónìí tó jẹ́ pé wọ́n á jókòó lórí nǹkan nìkan, wọ́n á dẹ̀ tún máa wọ̀nà àti gbẹ̀mí ẹni yẹn. Irú rẹ̀ náà ṣẹlẹ̀ lórí ilẹ̀ alàyè báyìí o. Ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa, ó ń ṣẹlẹ̀ ní àyíká wa, ó ń ṣẹlẹ̀ níbi iṣẹ́ wa, ó ń ṣẹlẹ̀ ní agbègbè wa torí pé ó fẹ́ gba ipò bí gíga yẹn. The next ni pé kó o pa ẹni yẹn kó o lè rí bẹ̀ yẹn dé, kó o lè rí ibi ipò gíga yẹn kó o lè rí bẹ̀ dé. The next ni pé kó o pa ẹni yẹn kó o lè dé bí ìjókòó ìgbéga yẹn. Wo ohun tó ṣẹlẹ̀ sí Jésébélì, òun ló máa padà ṣẹlẹ̀ sí ẹ tó bá jáwọ́. Ó máa padà ṣẹlẹ̀ sírú ẹ̀dákẹ́dá tó bá ti ń gbìmọ̀ ibi sí ọmọlàkejì. Ó máa padà ṣẹlẹ̀, ibi máa padà ṣẹlẹ̀ sí.
Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ ká wo verse 14 sí 16 kí ló ṣẹlẹ̀ ń bẹ̀. Wọ́n ní nígbà náà ni àwọn ìránṣẹ́ wọ́n sì ránṣẹ́ sí Jésébélì wípé a sọ Nábótì ní òkúta, ó sì kú. Ó sì ṣe nígbà tí Jésébélì gbọ́ pé a sọ Nábótì ní òkúta, ó sì kú. Jésébélì sọ fún Áhábù pé dìde kí o sì jogún ọgbà àjàrà Nábótì ará Jesreeli tí ó kọ̀ láti fi fún ọ fún owó, nítorí ní Nábótì kò sí láàyè ṣùgbọ́n ó ti kú. Ṣé ti rí? Ìgbà wọ́n ti rí pé wọ́n rẹ́yìn rẹ̀, wọ́n ti rí pé wọ́n ti pa tán nítorí dúkìá rẹ̀, nítorí ohun ìní rẹ̀. Ìyàwó wá sọ fún ọkọ rẹ̀ pé kó dìde wá jẹun, gbọ́nránùjọ́ wá jẹun, ogún yẹn ti di titi ẹ. Ogún ológun tó jòkólé tó gbẹ́sẹ̀ lé, tó ti pa ẹni tó ní nítorí pé o fẹ́ jogún ológun, o ti pa ẹni tó ní nítorí pé o fẹ́ gba dúkìá onídúkìá. Rántí ọjọ́ àtisùn rẹ̀ sún métílé. Ọjọ́ àtisùn rẹ̀ ṣe kí ni ó sún métílé. Kì wá ṣe kú nìkan ni wàá kú o, wàá kú ayérayé tí wàá tún lọ sí ọ̀run àpáàdì, tí wàá tún lọ máa jóná níbẹ̀ tó o bá jáwọ́ nínú iṣẹ́ ibi tó ń ṣe, tó o bá ronú pìwàdà ní àkókò yìí. Ohun tó ti ṣe tí ò dáa, tó o bá ronú pìwàdà, kó o tètè padà sẹ́yìn, kó o tètè jẹ́wọ́, kó o ronú pìwàdà, kó o padà sẹ́yìn, kó o sọ fún Jésù pé kí Jésù ó dáríjì ọ́, kí Jésù ó ṣàánú fún ẹ, kó o tètè padà sọ́dọ̀ Jésù. Tó o bá ronú pìwàdà, ohun tó padà ṣẹlẹ̀ sí Jésébélì á padà ṣẹlẹ̀ sí ẹ. Nígbà tó bá ṣẹlẹ̀ sí ẹ tán, wàá tún wá lọ fi ọ̀run àpáàdì, wàá lọ fi bẹ̀ ṣe lé. Lórúkọ Jésù, ọ̀run àpáàdì kò ní jẹ́ ibùgbé mi àti ẹ. Àmín. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ẹsẹ̀ 23 sí 24. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ sí o. Ẹsẹ̀ 23 sí 24. Wọ́n ní àti ní ti Jésébélì pẹ̀lú Olúwa sọ wípé àwọn ajá yóò sì jẹ Jésébélì nínú yàrá Jesreeli. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Ajá ló padà ṣe kí ni o, ló padà jẹ òkú ẹ̀, nítorí pé àwọn ìwà burú tó ti wù sẹ́yìn, àwọn ìwà rádaràda tó ti wù sẹ́yìn, àwọn ìwà tí ò ṣe mú yangàn láwùjọ, tí ò yẹ kóbìnrin ó máa wù, kóbìnrin ó máa sọpọ́ọ̀tì ọkọ rẹ̀ fún nǹkan búburú, kóbìnrin ó máa sọpọ́ọ̀tì rẹ̀ ọkọ fún nǹkan tí ò dáa, kóbìnrin kọ́kọ́ máa ṣe nǹkan tí ò dáa kó má lè kọ̀rẹ́tì ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin nínú ilé, gẹ́gẹ́ bí aya nínú ilé, kó má lè bọ́ ọkọ rẹ̀ sọ̀rọ̀ pé ìwà tẹ̀dẹ̀ ń wù yìí kò dáa o, ìgbé ayé tẹ̀ ń gbé yìí kò dáa o, mi ò lè bá yín fọwọ́ sí o. Kó má lè ṣe yẹn, àfi pé kó wá jẹ́ pé wọ́n gan ni wàá wá gbé kárí bíi àràárà, ìwọ ni wàá gbé gbogbo ẹ̀ kárí, ìwọ ni wàá sọ pé kọ́kọ́ ẹ̀ dáadáa, kọ́kọ́ ẹ̀ fi ẹ́ sílẹ̀, gbogbo ipá àti agbára tó bá ní ni wàá lò, gbogbo ipá àti agbára tó bá ní ni wàá ṣà láti fi jẹ́ kí nǹkan yẹn kó ṣe kí ni o, kó di titi yín. Nígbà tí àti Áhábù àti Jésébélì tí wọ́n gba nǹkan ní oníní, ṣá padà wá jẹ̀gbádùn rẹ̀ ni, ṣá padà jẹ̀gbádùn ẹ̀, wọ́n padà jẹ̀gbádùn ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn wọ́n tún wá ṣe kí ni o, wọ́n tún wá kúkú yà, wọ́n kúkú ikú tí ò yẹ kí ọmọ ènìyàn máa kú láyé, òun ni wọ́n ṣe kí ni o, òun ni wọ́n kú. Lẹ́yìn ìgbà tán kú tán, ibo ló tún jẹ́ ilé wọn? Ọ̀run àpáàdì ló jẹ́ ayérayé wọn. Lórúkọ Jésù, èmi àti yín ò ní fi ọ̀run àpáàdì ṣe lé. Ọ̀run àpáàdì ò ní jẹ́ ilé ayérayé wa. Lórúkọ Jésù. Ẹ jẹ́ ká tún ìwà wa ṣe gẹ́gẹ́ bí obìnrin. Ẹ jẹ́ ká tún ìwà wa ṣe. Ẹ má jẹ́ ká máa sọ̀pọ́tì ọkọ wa fún nǹkan búburú, nǹkan tí ò bá dára, nǹkan táwa gan rí pé kíní yóò dẹ̀ dá o. Mo ṣàmọ̀ pé ẹ̀rí ọkàn máa jẹ́ wa wípé nǹkan tá a fẹ́ sọ̀pọ́tì kì í ṣe nǹkan tó dára. At least wọ́n ní afọ́jú tó ń fi ọ̀nà afọ́jú, àwọn méjèèjì ó jọ ṣe kíni, wọ́n á jọ jì sí kòtò náà ni, wọ́n á jọ jì sí kòtò ní. Tí afọ́jú bá ń lọ níwájú tó jì sí kòtò, yẹ kó kó ẹni tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa kì í kọ́gbọ́n nínú ohun tá à ń gbọ́, à ń kọ́gbọ́n nínú ọ̀rọ̀ Ọlọ́run, à ń kọ́gbọ́n nínú ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àyíká wa, a ò kì í kọ́gbọ́n. Ṣùgbọ́n èmi fẹ́ kí a kọ́gbọ́n nínú eléyìí tá à ń gbọ́ ní wákàtí àti ọ̀wọ̀ yìí, kí ẹ jẹ́ ká tún ìwà wa ṣe. Ẹ má jẹ́ ká máa sọ̀pọ́tì àwọn ọkọ wa tàbí ọmọ tàbí ẹnikẹ́ni, ẹ má jẹ́ ká máa sọ̀pọ́tì wọn fún nǹkan tí ò dára. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká wo obìnrin kejì tó jẹ́ wípé ó gba ọkọ rẹ̀ lọ́wọ́ ikú òjijì, ó gba ọkọ rẹ̀ ikú tí ìbá wọnú ìdílé wọn, tí ìbá pa wọnú ìdílé wọn run. Obìnrin yìí ó ṣe kí ni o, ó ṣe ọlọ́gbọ́n obìnrin, ó gba ọkọ rẹ̀, ó gba ìdílé rẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká wo ìwé Samuel, 1 Samuel orí 25, Samuel kìíní orí 25. Ẹ jẹ́ ká wo ibẹ̀ yẹn kí ló sọ fún wa ń bẹ̀. 1 Samuel chapter 25 verse 3 to 5. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo bẹ̀ yẹn. Wọ́n ní orúkọ ọkùnrin náà
sì ń jẹ́ Nábálì, orúkọ aya rẹ̀ sì ń ṣe Ábígẹ́lì, òun sì jẹ́ olóyè obìnrin àti arẹwà ènìyàn. ṣùgbọ́n olóyè obìnrin àti arẹwà ènìyàn, ṣùgbọ́n òǹrorò àti oníwà búburú ni ọkùnrin náà, ẹni tí ìdílé Kálẹ́bù ni òun sì ṣe. Dáfídì sì gbọ́ ní aginjù pé Nábálì rẹ́ irun àgùntàn rẹ̀. Dáfídì sì ránṣẹ́, ó sì rán àwọn ọmọkùnrin mẹ́wàá. Dáfídì sì sọ fún àwọn ọmọkùnrin náà pé, ẹ gòkè lọ sí Kámẹ́lì kí ẹ sì tọ̀ Nábálì lọ kí ẹ sì kí i ní orúkọ mi. Ní tí mo ṣàfẹ́ fà jáde ńbẹ̀ yẹn ni wípé a rí wípé nígbà tí àwọn Nábálì àti àwọn ọmọ ìránṣẹ́ rẹ̀ wọ́n lọ sí orí òkè Kámẹ́lì láti lọ ṣe kíni o, láti lọ bọ́ àwọn àgùntàn. Ṣùgbọ́n Dáfídì láti rán àwọn òṣẹ́, ó kó àwọn ọmọ ẹ̀yìn tiẹ̀, ó kó wọn lọ bá wọn pé kán ràn wọ́n lọ́wọ́, kán bá wọn ṣiṣẹ́ papọ̀, kán bá wọn fìdí àwọn ẹran wọn, kán bá wọn tọ́jú àwọn àgùntàn wọn. Wọ́n ṣe gbogbo nǹkan wọ̀nyí. Gbà tó wá yá tí ó tó tásìkò kan, Dáfídì láti rán àwọn òṣẹ́ lọ fún sílé Nábálì. Ó rán àwọn òṣẹ́ lọ bá Nábálì pé, Nábálì o, mo nílò nǹkan kan, mo nílò àwọn nǹkan báyìí, mo nílò àwọn nǹkan báyìí, jọ oúnjẹ tó bá ní àwọn nǹkan jíjẹ tàbí nǹkan mímu, dákun fi ránṣẹ́ sí mi wá. Ìyẹn ní verse 10. Ó nígbà Nábálì sì dá àwọn ìránṣẹ́ Dáfídì lóhùn pé, ta ni jẹ́ Dáfídì tàbí ta ni jẹ́ ọmọ Jésè? Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ sì ń bẹ nísinsìnyí tí wọ́n ṣa olúkúlùkù kúrò lọ́dọ̀ olúwa rẹ̀. Ó wá láti máa sọ wípé torí àwọn ìránṣẹ́ ti pọ̀ káàkiri nísìnyí o, mo ṣe máa kó àwọn ìránṣẹ́ kúrò lọ́dọ̀ àwọn olúwa wọn ni wọ́n á máa wá káàkiri. Oúnjẹ wo ní tọrọ káàkiri, ebi wo ló ń pa tí ń tọrọ oúnjẹ káàkiri. Ó lo ohun ìgbéraga láti fi bá wọn sọ̀rọ̀. A rí pé àwọn ìránṣẹ́ padà lọ bá Dáfídì pé báyìí ni lágbájá sọ fún wa o, kò fún wa o, ọ̀rọ̀ báyìí ló sì sọ. Ìkan nínú àwọn ìránṣẹ́ Nábálì ló wá sáré tọ̀ aya rẹ̀ wá, ló tọ̀ Ábígẹ́lì wá, ló wá sọ fún Ábígẹ́lì pé aya ìránṣẹ́ mi, ẹ gbọ́ o, Dáfídì nígbà tí àwa wà nínú igbó, tí a wà ní orí òkè, Dáfídì kó àwọn ọmọ rẹ̀ gbogbo wọ́n sọ̀pọ́tì wa láti bá wa ṣiṣẹ́. Wọ́n bá wa tọ́jú àwọn àgùntàn wa, wọ́n bá wa rẹ́run, wọ́n pọnmi fáwọn àgùntàn wa, àwọn jẹ́ odi yí wa ká tó jẹ́ pé wọ́n jẹ́ kí ìṣẹ̀lẹ̀ burú ó ṣẹlẹ̀ sí wa. Nígbà tí aya Dáfídì gbọ́ nǹkan wọ̀nyí, inú rẹ̀ bàjẹ́ pé níbo náà ó ti padà, ìránṣẹ́ àwọn ọmọ tí wọ́n náà wá ti padà. Kí ni Ábígẹ́lì máa ṣe? Ábígẹ́lì sáré wọnú ilé, ó sáré di oríṣiríṣi oúnjẹ, ó di gbogbo ẹ̀. Wọ́n ó yá, ó mú kẹ́tẹ́kẹ́tẹ́, ó kó àwọn ọmọ ẹ̀, ó kó àwọn ìránṣẹ́ rẹ̀, ó kó wọn síwájú, ó kó ẹrù oúnjẹ lé wọn lórí, ó ní ó yá, ẹ jẹ́ á máa lọ. Tí ìbá ṣe pé Ábígẹ́lì ó ṣakitiyan, ó jẹ́ obìnrin tó dára, ó jẹ́ obìnrin tó ti mọrú ohun tí ó lè ṣẹlẹ̀ bá àwọn lẹ́yìn ohun tí Dáfídì wá béèrè yẹn. Ó ní láti gbéra. Ọ̀nà náà ti pàdé Dáfídì, ọ̀nà náà ti pàdé rẹ̀. Bó ṣe pàdé rẹ̀ lọ́nà báyìí ló ti sọ̀kalẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́, ló ti wólẹ̀, ló ti ń ṣe olúwa mi o, ló ti ń rá bàbà, ló ti ń rá bàbá, gbà pé mi ni mo ṣe lè fún ọ, má bínú olúwa mi, má bínú, fọwọ́wọ́nú fi èdénù. Dáfídì ní pé tí ìbá ṣe wípé ọpẹ́lọpẹ́ rẹ lónìí pé in fact gbogbo ìdílé Nábálì wọ́n bá ṣe kí ni wọ́n bá parun dànù. Ẹ wo iṣẹ́ tí obìnrin yìí ṣe láàrin yẹn, ẹ wo ọgbọ́n tó lò láàrin yẹn, ẹ wo iṣẹ́ tó ṣe tó fi gba ìdílé rẹ̀ rà. Ìwọ tó ń gbọ́ mi ní àkókò yìí, báwo ni ìwọ náà ṣe ń rìnrìn àjò tiẹ̀? Báwo lo ṣe ń build ilé rẹ? Báwo lo ṣe ń dáàbò bo ọkọ àti àwọn ọmọ rẹ nígbà tó bá rí pé ewu ń bọ̀ wá wọ́n? Ṣé kìí ṣe pé ṣe ló mọ owó wọn níran pé ó pẹ́ kó tó ṣẹlẹ̀ sí wọn torí pé kò ti rówó oúnjẹ fún ọ, kò fún ẹ lówó oúnjẹ lánàá, àbí kò fún ẹ lówó aṣọ tó béèrè. Ó wá dúró pé ó pẹ́ kí ewu tó wó pẹ́ kó tó kú dànù. Ìgbà tí ó ti kú kí ló ń ṣe? Tó bá kú tán wàá mọ̀ pé ó ń ṣe mẹ́wàá. Ìgbà tó bá kú tán wàá mọ̀ pé ó ń ṣe kí ni o? Wàá mọ̀ pé ó ń ṣe mẹ́wàá. Ìwọ náà gbọ́dọ̀ ṣakitiyan ní gbogbo ọ̀nà láti ran ọkọ rẹ lọ́wọ́, láti máa sọ̀pọ́tì ọkọ rẹ lóòrèkóòrè, láti máa sọ̀pọ́tì rẹ̀ sí nǹkan tó dára. Mo mọ̀ pé ńgbà tí Ábígẹ́lì bá máa padà sínú ilé, ó sì máa lọ bọ́kọ rẹ̀ pé
ìwà tó dẹ̀ wù yẹn ò dá o, Ọlọ́run ló ní kí n lọ o, tó wá pé mi ì lọ ni orí rẹ̀ bá ti kúrò lọ́rùn rẹ̀ báyìí ní wákàtí yìí o. Ọ̀nà gan ni mo pàdé Dáfídì tó ti ń bọ̀ láti wá ṣe kíni o, láti wá pa ìdílé wa run. Ọlọ́run ló ní kí n lọ o. Mo mọ̀ pé ó máa dénú ilé, ó máa sọ fún ọkọ rẹ̀ pé òun ṣe kíni òun, torí tó bá sọ fọ́kọ yẹn lójú ẹsẹ̀ pé òun fẹ́ lọ ṣe nǹkan báyìí tó ṣe yẹn mo fẹ́ lọ ṣe, ọkọ yẹn á dé lọ́nà, kò ní jẹ́ kó lọ, á dẹ̀ kó bá wọn, á kó bá ìdílé wọn. Ṣùgbọ́n ìyàwó iṣẹ́ ọlọ́gbọ́n kò ṣe kíni, kò sọ̀rọ̀ jáde, kò sọ fún anybody, ó gbéra, ó kọ́kọ́ lọ ṣe àtúnṣe náà, ó kọ́kọ́ lọ tú ìdílé ẹ̀ sílẹ̀ náà lọ́wọ́ ewu ikú òjijì, ó kọ́kọ́ lọ tú ìdílé ẹ̀ sílẹ̀ náà lọ́wọ́ wàhálà ti dààmú. Ìgbà tó ṣe yẹn tó mo mọ̀ kó máa padà wá bọ́kọ yẹn á wá sọ fún ọkọ pé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ tó bá dọjọ́ mìíràn o, Ọlọ́run ló ní kí n lọ o, ojú ọ̀nà mo ti pàdé wọn o. A rí wípé ó ṣe kíni o, ó ń lo ọgbọ́n Ọlọ́run láti ṣe kíni, láti fi tú ìdílé rẹ̀ sílẹ̀. Ó sọ̀pọ́tì ọkọ rẹ̀ nínú nǹkan rere, ó sọ̀pọ́tì ọkọ rẹ̀ nínú nǹkan tó dára, kò sọ̀pọ́tì ọkọ rẹ̀ nínú nǹkan búburú. Tó bá ṣe obìnrin míì ni, á tún máa sọ fọ́kọ yẹn pé ṣé àwọn náà ṣiṣẹ́, ṣé òun náà ṣiṣẹ́, kò níṣẹ́ lọ́wọ́ tó fi wá ń tọrọ oúnjẹ lọ́wọ́ wa, ṣé kò ní gbá lọ́wọ́, kò láwò tó fi wá ń tọrọ oúnjẹ lọ́wọ́ wa. Á tún ṣe kíni, òun ni ó tún dúró gangan. Ṣùgbọ́n ìyàwó Dáfídì, ìyàwó Nábálì, ìyẹn tí ṣe Abigail, kò ṣe kíni o, kò ṣe bẹ́ẹ̀ yẹn. A rí pé ó ṣe kíni, ó gba ìdílé rẹ̀ sílẹ̀ lọ́wọ́ ikú òjijì. Ìwọ náà gbọ́dọ̀ jẹ́ obìnrin tí ń ṣe kíni o, tí ń sọ̀pọ́tì ọkọ fún nǹkan rere, Mo rọ̀ wá ní wákàtí àti ọ̀wọ̀ yìí, wọ́n tó bá yẹ pé ó kù díẹ̀ káàtó, o mọ̀ bí wọ́n ti ń sọ̀pọ́tì ọkọ fún nǹkan rere àfi nǹkan búburú, tètè ronú pìwàdà ní wákàtí, kó yí padà, kó bẹ̀rẹ̀ sí ní sọ̀pọ́tì ọkọ rẹ fún nǹkan rere. Àmọ̀ràn tó dára bẹ̀rẹ̀ sí ní gba ọkọ rẹ. Tó bá rí pé ọkọ rẹ ó fẹ́ dáwọ́lé nǹkan tí ò dára, tàbí ó fẹ́ gbégbésẹ̀ lórí nǹkan tí ò dára, bá ọkọ rẹ sọ̀rọ̀, kó gbà ní àmọ̀ràn tó dára. Bóyá ọmọ rẹ ní, bá wọn sọ̀rọ̀, gbà wọ́n ní àmọ̀ràn ní ọ̀nà tó dára. Kì í ṣe pé kó máa sọ̀pọ́tì nǹkan búburú tó bá ń ṣe, kí wọ́n náà máa sọ̀pọ́tì wọn, nítorí pé ìkẹyìn rẹ̀ kì í ṣe kíni o, kì í dára. Ohun tó máa ń ṣẹlẹ̀ ní ìkẹyìn ó burú jáì, ó burú jọjọ. Lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ bí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀ sí wa o. Nígbà pàṣán ìbínú Ọlọ́run o. Lórúkọ Jésù, ìjọba ọ̀run tá à ń lépa, lórúkọ Jésù, èmi àti yín a ó jọ débẹ̀ sí mi ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run agbẹ́ngà yín lógo, aṣeyín lọ́ba àwọn ọba fún wákàtí àti ọ̀wọ̀ yìí, fún ọ̀rọ̀ èyí tí ẹ tún ti rán sí wa ní àkókò yìí. Ọlọ́run ẹ ṣé, Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run gba ìyìn wa o. Ẹ̀mí tí ń ṣe àtúnṣe lórúkọ Jésù, Ọlọ́run fi fún wa. Gbogbo ọkàn kọ̀ọ̀kan èyí tó hùwà ẹ̀tọ́, tó hùwà ibi, tó ń gba ọkọ rẹ̀ ní àmọ̀ràn tí kò nítumọ̀, tó ń gba ọkọ ní àmọ̀ràn tí kò lẹ́tọ̀ọ́, tí ó ń gba ọkọ ní àmọ̀ràn tí ó ṣekú, tàbí tí ó mú wàhálà, tàbí tí ó mú ìparun ayérayé bá wọn. Mo gbàdúrà ní wákàtí àti ọ̀wọ̀ yìí, gbogbo orú ẹ̀yin tẹ́ ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀mí Ọlọ́run lórúkọ Jésù yóò wọnú ayé ẹnìkọ̀ọ̀kan yín, yóò sì tú yín sílẹ̀, yóò tún ayé yín ṣe. Ẹ̀mí Ọlọ́run tòótọ́, èyí tí mọ ohun tó tọ́ tó sì mọ ohun tó yẹ, tí ń ṣe àtúnṣe lórí ohun tó yẹ kó ṣe, lórúkọ Jésù, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan yín. Ọlọ́run ó yọ̀ǹda rẹ̀ fún wa. Ọlọ́run ó sì dì wá mú títí dé òpin. Ilé ológo tí a jọ ń lépa, lórúkọ Jésù, Ọlọ́run ó mú wa débẹ̀ o. Lórúkọ Jésù, ní ọjọ́ ìkẹyìn, Ọlọ́run ò ní dá wa lẹ́bi o. Ohun tá a ṣe tí a ó fi gba ẹ̀bi ní ọjọ́ ìkẹyìn, lórúkọ Jésù, a ò ní bá wọn ṣe o. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ọ̀run gùn. Jésù Kristi Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Praise the Lord.